Ó dàbọ̀ bá ṣe nǹkan ìjà ìyàwó wa. Ayé ìgbà pariwo, ilé bá a dá mọ̀. A dá mọ̀, nǹkan kan ń kàn máa iwo dání. Olójá ẹsẹ̀ máa, òní nípa ẹ̀dẹ̀ ń bára wa sọ. Àwa sí bí ta la pè ká tó wá. Nígbà tá a dé bí ta la pè. Ta fẹ́ jẹ́, a sì jẹ, ta ló jẹ́ a jẹ. Ta wá lẹni tí yóò tún wá mú a padà sí ìlú wa ta ṣe wá. Ta lẹni tí yóò kì á máa jẹ ta jẹ ìlú wa ta ṣe wá. Látàkùn ká tọ̀ bẹ́ẹ̀ni. Wàlá tẹ́kùn kọ́tọ̀ bẹ́ẹ̀ni. Jẹ̀sí orúkú tọ́ bọ̀ láàrún. Bírú yá sí máa ní iná olè ṣàfà ìmú. Bídọ́rù bá ti tọ̀bùlé lálàmàlà wọ́tẹ̀rùkú. Ìṣàbíbù bá kẹ́rà ìpàdé máa lò lásìmọ́. Àfáàní látàkùn kátọ̀ báyìí. Wà látàkùn kátọ̀ báyìí. Ẹ má dàbí onílù o. Iye tí ó kú tọ́jú ẹ̀rọ. Wọ́n ti lu ọgbà júmọ̀ gbogbo ayé lọ́mọ̀ọ́ pé ibi ìlú ló ti rí ṣe o. Wà látàkùn kátọ̀ báyìí. Owó ni o. Bí òun yá sí Máàlín. Ó wá rówó tán bí ìlú lọ́bá ló kò lù mọ́. Ìnáwó lẹ́sàfà ìmọ̀. Ìdọ̀rọ̀ bá ti tọ̀bùlé. Ìdọ̀rọ̀ bá ti tọ̀bùlé. Lálàbálà wọ́n tẹ̀rù kú. Yúṣà bí mo bá kẹ̀rà ìpàdé máa lò lásìmọ́. Àfáà lórí ìrè òpé ni o. Ìlú tó fi ẹ̀ lọ́rọ̀ olùmọ́rùn. Orí ìrè òpé ni o. Ọkọ lẹ́tà tó sì ni o. Òsì lọ́kọ lẹ́tà sí o. Ẹni á pè tá a fi wá sí bí. O náà ni tó ń bẹ o. Ẹ má jẹ́ àgbà pé kó nìkan ni ò ní kú o. Ó nìkan ni ò ní sá o. Ó nìkan láà ní pàgó ọrẹ mọ́ o. Ó ti fẹ̀ káwọ́ olóko tó láyé jọ kan la ẹnìkan kò ní kúrò wa mọ́. Ọba tó sì dá wa náà ni gbogbo ẹni ó tún kú o tó máa pè. Bídọ́rùpẹ́tì. Bẹ́ẹ̀ni lálàmàlà wà tẹ̀rù kúrò. Lọ́wọ́ tó fi wá ta pákàrà kó olùmọ́ ní ẹ̀jẹ̀ ṣalágbé mọ́ bàbá. Yóò sáà bí mo bá ti rà ọ́rọ̀ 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 Wàlá tán sàmà ẹ̀rọ fàákà. Wàlá tán sàmà ẹ̀rọ fàákà. Yàtọ̀ ìbálẹ̀ wùlá. Wọ́n ní ṣe yánú. Àìgbóhùn mi náà àti sáàtì mú. Lùjẹ́bí ìdùn àìjà. Lùjẹ́bí ìdùn àìjà. Látàdà ọjà kà. Ìtúrí ní ṣìfà kà. Lúdàbí ìdùn àìkà. Ẹ máa ń lọ ní ọkọ̀ òní máa pè é gbogbo ìgbà. Lúdàbí ìdùn àìkà.
Luka. Mina, o la fin gbera ta ti lole.
What are Monday, Monday, Nigeria, and Doc and your Oscar Docata? Now, poor Nimina, Monday, Nigeria. Then, if you see what of fear, you face back his head. Long with moving from Moyana, be back. Most woman goes swimming. I know what you do, Lilia, and you know what I let your lana, and you know in Nigeria, and you let me. Oda ọmọ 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 Amẹ́ka ó kówó ń bọ́ ní ọ̀pọ̀ lánàá. Ìbámu sọ fún àmúlẹ̀ wa, bọ̀sọ́ mọ́tà alẹ́ dá sí i, bọ̀sọ́ mọ́tà alẹ́ dá sí i. Èmi pẹ̀lú àwọn kalajọ wa, alákàáyí bàbá, ẹ máa wá lọ bí n bá lọ sọ ọkọ̀ọ́bà mi. O lè kọ́bà mi o, máa bá béèrè lọ́wọ́ rẹ pé bàbá dà. Bàbá wà dé lọ wa tẹ̀yìn fẹ́ bàbá tó wà wọn. Tẹ̀yìn bàbá wọn. Ọmọ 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 ẹnu mi ń gbà pé àwọn èèyàn ò wí bẹ́ẹ̀ ni àwọn ọmọ ọgbọ́dọ̀ jẹ́ mi ni àwọn òwí kí ni. Ó jẹ́ mi náà mo wí bẹ́ẹ̀. Mo ṣàfihàn ìbò àìkà. Former Commissioner of Education in Oyo State, Alhaj Mudathir Balogun, to ti je olori awon UISA tele nigba kan on so nkan kan Olorun ba mi ko ri ni alaye na awon mi ba mi se pele wa na o kan ko Allahu ahad Allahu samad Bí a bá ń sọ̀rọ̀ nípa nkó káàkiri àlọ́ Amẹ́ríkà lọ́gbẹ́ àti nǹkan kankan, ó bá wù ní kí a ní aláàjì nǹkan kankan, yìí máa wá sẹ́gbẹ̀ẹ́ ìwò, mo ní kẹ́ nǹkan náà, ó ní pé èèyàn bá ti dénú bíi, ó ti a bá ń sọ pé kí nísìn ẹ̀pà fóònù ẹ̀sìn kìíní kan ẹ̀sìn kankan àwọn àmájẹ́sì ni ó bí nǹkan bá ṣẹlẹ̀ gbìdéèyàn lè gbàjáde ni ó kúrò ká máa wá wò wọ́n lẹ́nu ládàádà wò lè sọ lẹ́nu. Wọ́n ní a bá sọ pé ní wọ́n sọ ní a bá ti lè tilẹ̀ kún kó ló wà kàn wọ́n tilẹ̀ kún sáré. Wà láì bo bí ṣe wípé ọwọ́ àlàyé ni. So ọba tó pé àwa bí tí a tilẹ̀kùn sàárè ìmọ̀ àtà àsìkò ọ lè gbà lé mi. Wọ́n tún padà tí bá ń bá ń lọ náà a sì sọ̀kalẹ̀ sí ilé wa. Ṣé bàbá àlànà fún àádọ́mà àádọ́tán? Wọ́n sẹ́lẹ̀ ilẹ̀ bí akọ̀ àbáhánà àtúrú jagun. Kò sí ọ̀nà kan. Ẹkún kan ò sí. Àwọn àrùn yẹn kọ́kọ́ bù. Ìrìn ọ̀tà kíta sùrà àlàáhùn. Àní àfáà ní inú máa gbé ọlọ́run. Àwọn àrùn yẹn kọ́kọ́ bù. Ọlọ́run máa gbé inú nítorí kíní bí. Ọ̀tà kíta sùrà àlàáhùn. Bàbá bá rí bẹ́ẹ̀ ṣe pọ̀ tó tó wá pé ẹnì kankan yóò di ìbéèrè kankan lọ́wọ́ mi. Ọ̀tà kíta sùrà àlàáhùn. Ilé bẹ bákà bẹ ya gbogbo ẹsẹ ọlọ́tọ̀ bẹ ẹ bẹ́ẹ̀rẹ̀ kankan. Àlọ́ ìlẹ́kọ̀ọ́ ìrọ̀ àtìtà sùn àlàáhùn. Ọlọ́run àbí bàbá ti bẹ̀rẹ̀ kankan lọ́wọ́ rẹ̀. Àtìtà sùn àlàáhùn. Bàbá ti bẹ̀rẹ̀ ọlọ́run inú ọmọ bí ọlọ́run tó ní ọmọ òun pé bá alẹ́ tó fẹ́ pè. Àlọ́ ìyẹn kún lọ́kù. Máa ṣe àwọn. Èèyàn lẹ́yìnlẹ́lẹ́ lè máa béèrè nǹkan lọ́wọ́ rẹ̀ lórí kò béèrè owó lọ́wọ́ rẹ̀ lórí òní ọ̀ràn ọlọ́wọ́ ń jẹta òní kíní kan kan lé rẹ̀ lọ́wọ́ tí kankan òní kíní kan owó pánù lé rẹ̀ òtí ìjà àwọn òní ilẹ̀ rẹ̀ ọkàn bẹ́ẹ̀ ni ò ṣe kankan lé lórí èèyàn ló lè máa sọ yẹn fún tí yóò máa bínú náà bá sọ fọlọ́hún inú ọlọ́run ó dùn ní pé ọkàn mi lè ti jí mo fẹ́ ṣe. Ìrùn tàbí kíta sùn àlẹ́ òun.
الله نبي آدم حين يسأل يغضب وبني آدم حين يسأل يغضب أسألك في دعائك لا تدارجاك إن تريد شفاءك وخذ شفاءك la belle est là, tombe là, elle est là.
Olanya pitele ngbo to pito san yi won tun abada. Abe ma pa je je o won won ni otola. Ojo sa pe jo ka sa. O sa godo pe jo. Olori ire ni eyin alara di wonu. Eh ni sori buru. Eh ni sori buru. Adele dada. Amen. Ti Olorun ko fi okan so so re mo bi be. Mo bi po won e kan ni o pe meji mo ni kan la si le da ti ni pa ti o se fu. A pe Olorun. Gbogbo aita Abadele afẹ́kọ̀ọ́ iye sí wa lọ́nà àdùnnú. Gbogbo ọjọ́ ti alójú wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tá a lé ò bá lè débẹ̀ tí a débẹ̀ tí a tó kọjá bẹ̀. Yẹ́kú orin ó mú wa dárú. Ìdùnnú yí ó mú wa dárú. A fi Ọlọ́run la ṣáájú ẹ̀dá Màhámà. Ìdùnnú là ń gbé lọ léyìí o mọ̀ sọ ìbànújẹ́ fún wa lọ́wọ́. Ọlá ṣáájú ẹ̀dá Màhámà. Àdúrà aláwọ̀ àti ní ìsìn. Àdúrà àtẹ̀mí ń dún fún kún náà ní ti mọ̀ sọ jáde tí mà yìí tó pọ̀ yìí. Yìí máa ilé yẹn káàdì sí o. Torí gbà mọ̀ ńlá lánàá ògùn àná. Ń wò lórun sùn. Tó bá wá ni pé àsùn bá a tó. Bá a kásùn bá a tán. Bá tún fẹ̀ pẹ̀lú ilé. Mọ̀ wá ńlá kà pé gbà wọ́n á jẹ ìjọ ni a jẹ jíra ní ìbí náà wọ́n á bá wọn á wò jẹ. Bébí náà ṣe láti yí jọlé ìpolé wa jẹ́ ayé kò sílẹ̀ ìpolé. Ọlọ́run ó wọlé àdáni wa máa ma pẹ́tọ̀ wá ọ̀ ayé ní wọ́n sọ̀rọ̀. Ó kó ní àdáta bẹ́ẹ̀ ṣe ní ọ̀rọ̀ mo jẹ́ àbí ó jẹ́ mi jẹ́. Amina a bá yín pẹ̀lú rọ̀. Ṣé àwọn afọ àjàm Ẹni ó mọ pé a lè dá ìlú. Àwọn àdà fún àwọn àdà fún àtọ́ba àkùrá ní ẹ̀ka dáadáa. Àwọn àgbà. Ẹ̀sìn ọmọ yẹ bí ẹ máa bọ̀ bí ẹ máa bọ̀ bí ẹ máa bọ̀ wá ní. Bàbá ìjọba ó ti yí bàbá ìjọba ó. Bàbá ìjọba àbẹ ẹ dàpọ̀ yìí. Bàbá àlùbà àwọn aláṣà ẹ̀sìn wa. Wọ́n yan ẹ̀yìn èèyàn bẹ́rìn ẹ̀sìn ìkùrá ní ẹ̀yìn ẹ̀sìn Súrẹ́tù Ṣé àwọn kan ń pé Kùránì lọ́wọ́ ni? Àmà ẹgbẹ́ wọn bọ́ bíbà ẹ̀. Káyè bá a máa wò kàtà bẹ́ẹ̀ ṣe ìyẹn tó wọn bọ́ sí ní ẹsẹ̀ mu. Ẹ̀yin náà rí Kùránì. Ẹjọ́ kò ní. Ẹ̀sìn ọba ní Kùránì lórí fóònù. Ẹni ọba sì ní Kùránì lórí fóònù. Àwọn tó bá ní Súràtù Yàsín lórí fóònù ni wọ́n bá wà gbé jáde bẹ́ẹ̀. Àwọn èèyàn ẹ̀ ń kéwú dáadáa. Àfáà ni àfáà lẹ̀yìn náà. Kéwú dáadáa bàbá ní Súràtù. Bàbá Aboni ni bàbá àti. Bàbá àgbàdo ni bàbá. Láwọn jẹ́ ọmọdé Nẹ́sùbáà tí wọ́n bá Tanzaro dé. Nítorí náà, a ń bẹ èèyàn bẹ́ẹ̀rin ẹ̀yìn náà, ẹ̀yìn bẹ́ẹ̀rẹ̀ rí ẹ̀sùn káàpù mẹ́rin fún wa. Káàpù ẹyọ kọ̀ gẹ́gẹ́ ẹ̀sìn fún wa. Bẹ́ẹ̀ bá fi wá débi àhádà tó wà bẹ́ẹ̀ ni. Ahada, gbogbo yé bẹ́ẹ̀. Ẹ ma wá jà ní ẹ̀dọ́ ní gbogbo wọn. Ẹ fara balẹ̀ o. Ẹ ma wá dà níyàn. Wàyà ń kọ̀ níwèé lálẹ́ yìí mà sí òwúrà. Ẹ ma sọ wàyà ń kọ̀ níwèé lálẹ́ yìí mà sí òwúrà. Mẹ́ta. Wàyà ń kọ̀ níwèé lálẹ́ yìí mà sí òwúrà. Ẹyin ẹ̀ báwọn ṣe ń bẹ̀ o. Àwọn mẹ́rin tó wọ́ kéré. Tiyín. Ẹyin ó ṣe Súràtù Yàsín. Ẹ̀sìn Súràtù Yàsín. Ta ló tún wà lẹ́yìn mi? Yàsín kó di méjì, kó di mẹ́ta. Tọ́lá ó di bẹ́ẹ̀rin. Ó di bẹ́ẹ̀rin. Ọgbọ́n ó di márùn-ún. Ṣé àti ọmọ ọkọ̀ ti rú? Mi gan. Ó di mẹ́fà. Ó di méje. Yàsín méje náà la fẹ́. Yàsín méje. Ọlọ́run kọ́ wọlá pé ọjọ́ tí ń bẹ láyé ò ju méje lọ. Méje ni. Bá a ti wulẹ̀ apẹ́ tó láyé àní lójọjọ́ méje lọ. Ọ̀pọ̀. Ọjọ́ méje náà la lò. Bàbá kò ní mọ bàbá kò ní Sunday. Bọ́lá tún ní jọ́ méje òní ńkọ. Kọ́lá ní mi ń sọ̀rọ̀ tí ìgbà díje ní la sọ́pùtì.
awa be olohun e ri sura to ka ko ma je afade la fun gbogbo awa ta wa nina aha ba ka wa ninu aeroplane bi eyan ba saba ma kika we o wa ninu aeroplane o wa kika abi te ko oda wa ninu moto o se raye to moto na o kika wallahi bi oba ni oke isoro kan pelu awon eyan afun kan alato gbodo ma nla ni pe o ma wa ni sama amo o si ma wa nle owo omo ni ti o kai lai Allah ite kaabo nu ise kaabo ni a ba wa no plane ki a ba sa o ba wa no plane Masa. Ni ala wa anu mato. Ẹnu gba débì náà ti sọ̀sọ̀ kú sọ. A ti dẹ́sẹ̀. A ti sọ̀rọ̀ míì fẹ́ lò míì láti ilé. Ẹnu mi ti gba nọ́mbà ìyàwó oríyàwó. Ẹni ká ń sọ ọ̀rọ̀. Tí ó lọ́mọ ẹni ká ń sọ̀rọ̀ ní lórí fóònù ní Dẹ́ta àbí Kamọ́wá fọwọ́ tọ̀ mú ní Aram ní Tòlìdè. Aram ní. Wọ́n sọ fún pé ojú ti tì ọ́. Ojú ti tì ọ́. Mo ti dàlá yìbá. Mo ti dé mú tòrò mi. Mo ti dé mú tòrò mi. Bọ́ ọsá kúrò lé rẹ̀ ìgbà ti dé. Má jẹ́ bọ́ lé o. Torí pé lé rẹ̀ ni mọ́kọ̀ bọ́ yà. Bọ́ ọsá kúrò. Bíbà ló jẹ́ ẹ̀mọ jálá yí ọ bà pa ọmọ pa ọ. Ara èyí ti dé. Kí ló dé? Ẹsẹ̀ mi. Ẹsẹ̀ mi. Ẹ jẹ́ gbogbo wa ká mú tẹ̀sùn bá wa ká ṣe é sìgì bá. Ọkùnrin sákùkù Ìnáwó kàánà kàfà ààrùn. Ọlọ́run ọba ti borí ẹ̀sẹ̀ ni ẹ̀. Mo sì lè sábà aleikun mèdè rárá. Wàyí mo dídí kún bí àmúwálé ń wà bá nínà. Wáyé ẹ̀jẹ̀ àlàkùn jẹ̀nà àti wáyé ẹ̀jẹ̀ àlàkùn. Ẹjẹ́ ká mú sí ẹjẹ́ ká mú tẹ̀sùn bá wa bó bá jìjẹ́ pé ká wọn náà la fẹ́ lò kú ṣe dédé. Istighfar bismillah ar-rahman ar-rahim astaghfirullah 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 Ẹgbẹ́ mọ́sálásí kábà náà wọ́n ti dé. Àwọn tí a bá mi ni mo fi lé ibi wọ́n ti bí mo fi hàn wọ́n. Bẹ́ẹ̀ pé ibi ni a ti bí ànábì. Nígbà wàhálà ń pọ̀ ju ojúmọ́ wọn kọ́kọ́ sọ̀bẹ̀ di wọ́n sọ̀bẹ̀ di ibi táwọn télọ̀ tí ọmọ rán ìbò rí báwọn obìnrin. Wọ́n fibẹ̀ sí ilé télọ̀ wọ́n lọ rán. Ṣùgbọ́n torí báwọn èèyàn máa bẹ̀ náà wọ́n tún wá lọ jókòó táwọn télọ̀ yẹn. Lọ́mìnà wà láwọn lọ sunkún wọn pariwo ànábì bẹ̀. Àwọn ará Amaka wọ́n wò pé kí làwọn tó yẹ káwọn ó ṣe. Wọ́n bá wúlé àwọn télọ̀ kúrò bẹ́ẹ̀ mọ́ wá sọ ní ọ́fíìsì pínpín ti Maka. Wọ́n sọ ní ọ́fíìsì wọn. Ṣùgbọ́n àti wọ́n sọ lọ́fíìsì wọn. Nígbà táwọn èèyàn tó yé máa lọ ọbẹ̀ náà. Ṣùgbọ́n wá mọ ògiri bí ibẹ̀ ní ìsìn. Ọ́fíìsì yẹn wá wà nínú ẹnìkan kò lè débẹ̀. Ọlọ́run ọlá pẹ̀lú ìná gbogbo ìtàn tá a bá ń gbọ́ nípa nípa hámà. Nínú ọ̀dún tó a sọ oríire tá a wọ̀ yìí náà ló ti ló gbogbo ẹ o. Ọlá apána mi kọjá ládùúgbò yìí rí. Àbí nítorí pé ànábì bímọ náà ló gbé ní o. O nàǹfààní tí gbogbo àwa tá a wá sí mẹ́ta yìí tá a ní pé tó o tiẹ̀ débi ànábì gbé. Eyín lásán yóò máa jẹ́ màmú ọ. Pé àwọn dábọ̀ àdán Mahamad.
mo si wa denu olu re mo de bi.